èdè Yorùbá dùn púpọ̀, èdè Yorùbá dùn sọ. Ìwádìí tún fi yé wa wípé tí a bá fẹ́ kọ́ èdè ìlú ibòmíràn, a gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ èdè tiwa kí ó dá ṣáká lẹ́nu wa. Lára àwọn èèyàn tí wọ́n ti fi èdè, iṣẹ́ àti àṣà Yorùbá jẹ́ èèyàn jàǹkànjàǹkàn káàkiri àgbáyé ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Wọ́n á máa ṣe àtúpalẹ̀ èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì àti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Wọ́n á máa sọ èdè Yorùbá fún ìgbà pípẹ́ láì fi èdè Gẹ̀ẹ́sì kankan sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé èdè Gẹ̀ẹ́sì ni ọ̀jọ̀gbọ́n yìí máa fi ń kọ àwọn ìwé wọn, àmọ́ wọ́n mọ àtúpalẹ̀ sí Yorùbá dáradára. Àwọn òwe Yorùbá, àwọn àkànlò èdè Yorùbá ni wọ́n máa ń ṣe àtúpalẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Eléyìí pẹ̀lú ohun tí ó jẹ́ kán gbajúgbajà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ̀yin òbí wa, ẹ kọ́ ọmọ yín ní èdè Yorùbá àti àṣà Yorùbá. Ó ṣe pàtàkì fún wọn láti mọ èyí kí ó lè bá ṣe wọ́n ní àǹfààní ní ibi gbogbo tí wọ́n bá lọ káàkiri àgbáyé. Èdè Yorùbá dùn sọ, èdè Yorùbá dára púpọ̀, àṣà wa dára, àṣà wa dùn sọ, ó tún dáa. A tún máa ń fi kọ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn èèyàn tún máa ń wá láti òkè òkun láti wá kọ́ àṣà àti ìṣe Yorùbá. Nípa bẹ́ẹ̀ ni a ṣe gbé ètò yìí kalẹ̀, ìyẹn ìdíje akọni ìran Ọmọ Aládé, láti fi gbé àṣà àti èdè Yorùbá lárugẹ. Eléyìí tí iléeṣẹ́ ìdùnnú òbí tí wọ́n gbé kalẹ̀, wọ́n náwọn ò fẹ́ kí àṣà àti ìṣe Yorùbá, wọ́n ní wọn ò fẹ́ kó parun. Ìdíje yìí wà fún àwọn ọmọ Yorùbá tí wọ́n lè sọ èdè Yorùbá, tí wọ́n dẹ̀ mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, tí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 18 sí 30 ọdún lọ. Àwọn olùdíje wọn ò ní àǹfààní láti jẹ ẹ̀bùn jàǹkànjàǹkàn, àwọn ẹ̀bùn bíi ọkọ̀ bọ̀gìnì, owó tabua, ilẹ̀, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ohun tí wọn ó fi díje láti gbégbá orókè ó pẹ̀lú ẹ̀bùn àmútọ̀runwá bíi ijó jíjó, orin kíkọ, ìjálá, ewì, ìmúra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yìí ni a máa yẹ̀wò láti rí i pé ẹni tí ó gbégbá orókè ó jẹ́ ẹni tó yọrantí.